To the family of Papa Michael, this is not just another news headline. Their entire world has changed forever. Bẹ́ẹ̀ni, nínú ìlú tán wà, gbogbo ayé mọ́lé wọn, ilé bàbá wọn. Bàbá náà wọ́n bẹ lórí inú ilé wọn nìyẹn. Ìyàwó wọn, àwọn ọmọ wọn. Ó ti change ìgbésí ayé wọn forever. Shame on Governor Seyi Makinde, exactly. Shame on Bola Ahmed Tinubu. Not only Seyi Makinde. Pàápàá. Ẹ jẹ́ ká lẹ́tà Mama Principal. Dialogue with them save our lives. Okan nìyẹn o. Now, ẹ foríjì mi o. Nígbà tí picture àwọn ọmọ yẹn jáde bí wọ́n ṣe sùn pọ̀ lọ́rù kalẹ̀, àwọn ọ̀daràn yìí tó ya fọ́tò wọn báwọn náà lélẹ́yìí sáǹtì rẹ ní tẹ́lẹ̀ fún wọn ṣá. Mo fẹ́ wò dáadáa ni o. Now, nylon ni wọ́n tẹ́ sílẹ̀. Eléyìí tí ó fi báàgì sùkú rẹ̀ tí ìrọ̀rí wọ́n fi rọ̀rí ń bẹ̀, kálukú wọn sùn lọ. Ó jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn fún mi láti rí picture yẹn. Àtàárọ̀ tí mo ti rí ìkan nìyẹn, ìkan náà lélẹ́yìí bí táwọn ọmọ yẹn ti jókòó, wọ́n ti jà wọn náà jókòó sáàrin wọn sẹ́yìn wọn, wọ́n sá ń wò náà ni. Ọlọ́run nínú àánú ẹ̀ yọ yín. Nǹkan kò ní ṣe kò ní sẹ̀mí yín lágbára Ọlọ́run. Ọlọ́run yọ yín. So, security report. Mo kọ́ fẹ́ ka ilé yìí. Humanitarian concern. Reports emerging from Ogbomoso, Oyo State, indicates that bandits responsible for the abduction of school students have allegedly released disturbing visuals showing the harsh conditions under which the victims have been held. Gege bí principal yẹn náà ṣe sọ nìyẹn. According to the report, the kidnapped students are forced to sleep outdoors under extremely difficult and unsafe conditions, exposed to heavy rainfall, scorching sunlight, and other harsh environment elements without adequate shelter, comfort, or protection. Báwọn ọmọ yẹn ṣe wà nìyẹn o. Ilẹ̀ lábẹ́ igi náà ni wọ́n jókòó sí tí wọ́n ń sùn sí. Lára concern tèmi ni pé kí làwọn ọmọ yẹn ń jẹ, kí ni wọ́n fún wọn jẹ ń bẹ̀, ṣé wọ́n ń dáná nu gbó yẹn fún wọn. Sódìdí ọjọ́ 12 àwọn ọmọ ò ní jẹun. Sáwọn ọmọ kékeré máa ti kékeré ní ọ̀sà àbí wọ́n mọ̀ ha bisikíìtì fún wọn, kí ló ń jẹ tí wọ́n mọ̀ jẹ nínú gbó yẹn. That is my own first concern. Ntí ni olódì mi lára gangan nìyẹn. Kì í ṣe ti uniform ẹyọ kan, ìkélo uniform ẹyọ kan. Wọ́n bá lò fún 30 days. Tán bá ti padà dé láyọ̀ àtàláfíà, táìsàn kankan ò sì ṣe wọ́n. Á dúpẹ́, á fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run. Òjò ọmọ pa wọ́n níbẹ̀, òun ọmọ pa wọ́n níbẹ̀. Ìjọba Ṣèyí Mákindé, ìjọba Bọ́lá Ahmed Tinubu. Hello sir. Ọmọ tí yín ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí wọ́n rírú ẹ̀ yìí, ẹjá káàánú, ẹjá ṣàánú wọn. Kí làgbẹ̀ ń ṣe lóko tí ń dòru gànjọ́? Àfẹ́yí tí ó wàásù ẹgbẹ́. Ọjọ́ wo la fẹ́ fi pilẹ̀ wèrè? Hákò wo lè yóò tó sangi jẹ, ni yóò tó sangi lẹ́yìn? Ọjọ́ mélòó lẹ fẹ́ fi negotiate? Èló wọ́n béèrè lọ́wọ́ yín? Kí ni modernity? Problem shared, half solved. Báwọn olóyìnbó ṣe pé kí wọ́n béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ lè sọ síta. Sáwọn bandi ló gbé ní condition tẹ́ ẹ fi lè sọ síta.
bóyá bẹ́ẹ̀ bá sọ tàbá bá gbọ́ ẹnìkan ní méjì ó jáde àbágbára gọ́ọ̀mẹ̀ntì ò gbé nǹkan fẹ́ gbà ní àìmọye individual lójó ẹlẹ́yinjú àánú ṣùgbọ́n tí wọ́n rí ní rí pé ẹlẹ́rù ní kọ́ fẹ́ individual àwọn ò rí wọn bá sọ̀rọ̀ bí gọ́ọ̀mẹ̀ntì wọn bá sọ̀rọ̀ àbí gọ́ọ̀mẹ̀ntì lẹni tí wọ́n bá sọ̀rọ̀ ń bá sọ̀rọ̀ bóyá bẹ́ẹ̀ bá sọ síta àìmọye aráàlú ni wọ́n ní omi àánú lójú wọ́n fẹ́ ní concern àwọn ọmọ yẹn ju àwọn ìyá àti bàbá tó bí wọn gan lọ àìnífọ̀kànbalẹ̀ tiwa gan ó fẹ́ ju tàwọn òbí lọ ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ ṣe kani lára ju ọlọ́rọ̀ lọ láéláé àwọn ọmọ yẹn wà níbi tí wọ́n ti ń jìyà ó kù díẹ̀ káàtó. All right, the situation has continued to generate widespread concern and emotional reactions among citizens, as many describe the suffering and trauma being endured by these innocent children as heartbreaking and unacceptable. Unacceptable. Concerned Nigerians are calling on relevant government authorities and security agencies to intensify rescue operations and ensure the safe and immediate return of the abducted students to their families. Negotiation náà ni àbí kó tó ni ká má sọ kejì negotiation náà ni. As the nation watches with deep concern, prayers continue for the protection, safety and safe return of all the affected children. May they return home alive, unarmed and reunited with their loved ones. Ìkànnù ìjẹta ni Children Day. Ẹni send the emotional letter sáwọn ọmọ tó wà nínú igbó yìí kò dáa kó má wà on record. Today is Children Day. The abducted Oyo State school children and their teachers are still in the bandits' camp. They have been in the abductors' camp for almost 2 weeks. No clothing. Bíbọ̀ mo bá jí láàárọ̀ ẹ wẹ̀ fún ẹ fọnu fún ṣé wọ́n mú ìfọyín àtọṣẹ ìfọnu lọ ṣé wọ́n mọ̀ọ́sẹ̀ ẹ̀wẹ̀ lọ ṣé wọ́n bá wọn prepare ẹ̀ síbẹ̀ kí ni wọ́n ń jẹ sẹ́ẹ̀ irú oúnjẹ wo ni wọ́n ṣe ń jẹ àkó wo ni wọ́n ń jẹ bó ni wọ́n ṣe ń jẹ sí sáwọn tó kó wọn lọ nú gbó sáwọn wọn ó lè bọ́ sí gbòòrò láti lọ róúnjẹ àbí wọ́n ti di oúnjẹ tí wọ́n máa jẹ sẹ́yìn kí làwọn gangan jẹ tí wọn ò ṣe sọ o wọ́n ti pẹ́ nú gbó n tó jẹ́ concern wá pọ̀ gan. All right, no clothing, no shelter, no food, no joy, no happiness, no family members around them, no peace of mind. They have been exposed to danger unnecessarily. Psychologically, the abducted school children will not be in good frame of mind. Lágbára Ọlọ́run bá wa tún ọkàn wọn ṣe nígbà tán bá padà dé. Ṣùgbọ́n ìrírí tí ò lè tán lẹ̀ bọ̀rọ̀ ni yọ tán ò bọ̀ kò ní yọ pẹ́. Gbogbo ìgbà tán bá ti rántí làyà wọn mọ̀ já. Ṣé n tán fojú rí kó tó di pé wọ́n kó wọn lọ ni? Ṣé n tán fojú rí lójú ọ̀nà bẹ̀ mélòó ló lè rìn nínú wọn mélòó ni wọ́n ó gbé mélòó ní í ṣe pé wọ́n máa drag wọn bí ìgbà téèyàn ń drag màlúù. Because àwọn tó kó wọn ìṣèyàn ẹran ni wọ́n. Ìgbé ayé ẹran ni wọ́n ń gbé. Wọn ò lè mọ̀ wúlò ọmọ. Míwá àwọn náà dẹ̀ bímọ bá o wọ́n sì fẹ́ jèrè rẹ̀ o. It's okay. We cannot be happy. Yes, we can be happy. The remaining school children and their teachers are not happy. The parents and spouses of the kidnapped school children and their partners are not happy. This year edition of children should not be celebrated in order to honor the memory of the legend Mr. Michael Adedokun and other teachers who are silenced and unalived by the ruthless bandit recently. I pray to get a breaking news today that they have been released
in order to celebrate my Children's Day 2026. So, ìkànnù ti teacher Mr. Michael Oyedokun òǹlẹ́lẹ́ àpilẹ̀kọ tí wọ́n mú jáde nítorí ẹ̀ lélẹ́yìí. I'm a teacher at Community High School, Aoro, Isele community in Orire local government. That was all he could say to convince them that he was not a rich man, not a politician, not a businessman, just a mathematics teacher trying to survive in Nigeria. Lo and behold, man tí wọ́n pa yẹn kẹ́ tó mọ nta pàdánù ǹjẹ́ ẹ mọ bó ṣe wọ́n sí láti rí mathematics teacher. Mo rántí ìgbà kan tó jẹ́ pé ní gbogbo local government wa maths teacher yọ kan péré la ní. Ó difficult láti rí maths teacher. Wọ́n dẹ̀ wá pa kan lọ́fẹ̀ẹ́ lófò bẹ́ẹ̀. Ọ̀dà o. His name was Michael Oyedokun, a teacher in Oyo State, a Sunday school teacher at Apostolic Church Ogbomoso, a husband, a father, a brother, a man who left home that morning with lesson notes in his bag, not knowing he was walking to his ọ̀run. Bandi invaded the school, abducted him and over 46 others, dragged them deep into the bush, and demanded money from people who are already struggling to eat 3 times a day. Michael reportedly kept begging them, telling them he had no money, telling them he was only a teacher. But in today's Nigeria, even being innocent is no longer enough to save you. As a lawyer, one thing that breaks my heart deeply about cases like this is that the Constitution guarantees every Nigerian the right to life and security. Yet, many children, many citizens now leave their homes every morning unsure if they will return alive. Oríṣiríṣi ọ̀nà ilẹ̀ rúfilé mọ́ bàwálà ya mọ́ wá filé mọ́ jápé sá padà lé láyọ̀ àtàláfíà sá. Bí wọ́n bá lọ kóyàn léèwé tí wọ́n wá kóyàn nùlú, wọ́n ń dá mọ́tò dúró, wọ́n ń kóyàn sọ̀kalẹ̀. Wọ́n ń dá tírèènì dúró, ọkọ̀ ojú irin wọ́n ń dá dúró, wọ́n ń kóyàn ń bẹ̀, wọ́n ń kó wọn lọ nú igbó. Teachers give their all to society despite being poorly paid, overworked, and rarely remembered by the same people whose lives they helped shape. Lo and behold, bó bá jẹ́ pé báyìí ni wọ́n ṣe ń tọ́jú àwọn teacher, àkókò kan bẹ́ o tí ò ní sí teacher nílé ìwé wa mọ́ o, wọn ò sí mọ́ náà ní ìsìn odidi school teacher mẹ́ta. Me can confirm that to you. In the whole primary school, teacher mẹ́ta, ó wá pọ̀ tán bò mí teacher mẹ́rin. Ẹ̀dẹ̀ láwọn ọmọ ọmọwé, ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí wa, tẹ́ ẹjọ́ lóṣèlú, ṣebí tẹ́ bá ètò ẹ̀kọ́ rèé, ṣebí tẹ́ fètò ẹ̀kọ́ sí rèé, ṣé ń tẹ́ promise wa lélẹ́yìí, ṣé dàgbàsókè tẹ́ fẹ́ mú bálé ayé wa rèé. Teacher mẹ́ta níléèwé kan, mọ́mọ́ ní o, mo lè mú débẹ̀ o, teacher mẹ́rin péré níléèwé kan. That means primary 1 to 6 wọ́n máa ṣọ́fẹ̀ láàrin wọn. Rúgbèsè ayé wo la wá ń gbé? Gbogbo owó tí wọ́n allocate fún education, kí ni tí wọ́n fi ń ṣe gangan? So, teacher tó kọ́ president, oh, báwo ni Tìmí Òṣùkọ̀yà ṣe kọrin yìí o? Àwọn tó kọ́ president nílé ìwé, wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers, wọ́n kọ́ commissioner pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn aláṣẹ pátá. Àánú ṣe mí páwọn nìyà ń jẹ,
tí wọn kò lè dá gbọ́ bùkátà wọn. àtàyè rọ jàre tètè máa ń bọ̀ jàre wá bá wa tún lè ayé rọ tètè máa ń bọ̀ olúwa tètè dé tètè máa ń bọ̀ olúwa tètè dé ọmọ nàìjíríà ń retí rẹ bàbá tètè wá nu mi jẹ́ wá nù àwa tá ti fomi jẹ́ fún rúgbìn gbàwó la ó fayọ̀ ká education wa ti forí sánpọ́n schools àti ò lè sòyìnbó kí bàmá róbì ti akọ́mọ́ọ̀gì lẹ́nu ọmọ yunifásitì ríya gbù gbà dádì as went out ìbọn rẹpẹtẹ wọ́n ti lé ìwé fún ọdún méjì àánú ṣe mí agara dá mi káwọn tíṣà má lè fọhùn nǹkan bá dáwùjọ ẹgbẹ́ wọn. àwọn tó kọ́ president nílé ìwé wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers wọ́n kọ́ commissioner pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn aláṣẹ pátá àánú ṣe mí páwọn nìyà ń jẹ. Can you imagine that? tíjà lọ́kọ́ gbogbo wa o àbí ńgbà tán bí mi ni mo mọ̀ ọ́ kọ́ tí mo mọ̀ ọ́ kà orí ọ̀fẹ́ tíjà là ń jẹ èèlò wa ni sálárì tí tíjà ń gbà eléyìí tí ọba múṣẹ́ mi mọ́ kò ní lè jẹun yíká oṣù. lo and behold báwọn iṣẹ́ mi bá ti wà feasible tí ó fún àwọn tíṣà ní èrè jùṣẹ́ tíṣà tí wọ́n ń ṣe lọ lo and behold wọ́n fi iṣẹ́ tíṣà lẹ̀ wọ́n gbajúmọ̀ majority of ọmọ ò fẹ́ lọ sí college of education mọ́ wọn ò fẹ́ ṣiṣẹ́ tíṣà mọ́ tọ́ráyé àtijọ́ lẹ́ ń sọ pé èrè tíṣà ń bẹ lọ́rùn iṣẹ́ tíṣà wà lucrative láwọn orílẹ̀-èdè kan go to South Africa especially science teacher English teacher mathematics teacher go to any country in the whole world wọ́n sanwó gírígírí fún wọn kò dí bẹ́ẹ̀ ní Nàìjíríà o ṣé tán bá wá fi sílẹ̀ tán bá fi sẹ́lẹ̀ ṣé lè dọ́mọ yín kọ́ ṣé mo lè dọ́mọ mi kọ́. àwọn wèrè wo ló wà ní ìgbìmọ̀ asòfin àgbà àwọn wèrè wo ló wà ní House of Rep tí wọ́n lè increase owó táwọn ń gbà wọ́n lè increase kí làwọn nǹkan tí wọ́n tún allowances wọ́n lè increase wardrobe wọ́n lè increase káàkiri kan wọn ṣùgbọ́n wọn ò lè increase owó àwọn teacher láàrin gbogbo òṣìṣẹ́ kan tí ẹ̀ tó ti teacher ṣe. All right, teachers give their all to society despite being poorly paid, overworked, and rarely remembered by the same people whose lives they help shape. ọ̀pọ̀lọpọ̀ teacher ni wọn ò tí ì san wọn pension wọn fún wọn dísìn. I have cases wọ́n ti ń retí pension wọn lọ́dún bíi 5-7 sẹ́yìn. wọ́n máa sọ fáwọn ọmọ wọn kán bá wọn gbàdúrà kíjọba ó ti rántí àwọn. wọn bàbá màmá yìí ti wá ń darúgbó. Yorùbá sì lẹ́mìí tó ṣẹ́gúsì tó ní jẹ ọbẹ̀ rẹ̀ ṣé wọ́n lè jẹ ọbẹ̀ ẹ̀gúsì tó wọn báyìí kí wọ́n tó lọ. sáwọn ọmọ wọn ò rí pension gbà sáwọn ọmọ wọn ló ṣiṣẹ́ rẹ̀ ni ṣéyàwó wọn ló ṣiṣẹ́ ẹ̀ ni. irú àwọn ìjọba àwo la ní Nàìjíríà kò tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sípà tí ẹ̀ ń béèrè pé irú ìjọba àwo la ní àmọ́ irú ìjọba tá a ní. teacher àti doctors God bless you sir. teacher àtàwọn doctors ní bá àwọn doctors tiẹ̀ ti ń rọgbọ́n tí wọ́n dá majority wọn ti ń jáde kúrò ní Nàìjíríà tí wọ́n ti ń lọ sílẹ̀ míì tí wọ́n ti tọ́jú wọn dáadáa. Now many of us today can read èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan write, calculate and speak confidently because somewhere in our lives a teacher sacrificed comfort to teach us. It is heartbreaking to see a man who dedicated his life to educating children end up dying in such a crucial and painful way. Mà àwọn tíṣà tí mo kí jù náà àwọn tíṣà wa àwọn tí mú wa lọ́wọ́ kọ̀wé ńgbà tá a mọ̀ ha kọ dáadáa tá a mọ̀ bí kọ dáadáa tá a mọ̀ bá ṣe yí sí tá a mọ̀ bá ṣe fagidí tá a mọ̀ bá ṣe kọ hí tá a mọ̀ bá ṣe kọ hef. àwọn tíṣà wọ̀ tí àpọ́nlé
ẹ̀yin tó lọ ń bá ṣẹ́gi fún ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́ tó lọ ń bùkún dáadáa àwọn tíṣà yẹn máa rántí wọn ẹ béèrè wọn. Yes, ọlọ́run dẹ̀ tí ìbùkún bíi ti Dangote àbí Mike Adenuga ṣùgbọ́n yọ 10,000 20,000 jù bẹ́ẹ̀ lọ o lè fún tíṣà ẹ má bínú o iṣẹ́ táwọn olùkọ́ ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré. I give it to them. Ipa wọn nínú ayé wa kò ń ṣe kékeré. Ẹ má jẹ́ àfọkàn sí pé ṣe owó wọn ni wọ́n ń ṣe o. Kí at least pé wọ́n róko olóko kún kí wọ́n tó gbìn pàṣẹ wọ́n ṣàríṣẹ́ tán fẹ́ ṣe tẹ́lẹ̀ fúnra lára wọn wọ́n yàn ẹ má jẹ́ àrí bẹ́ẹ̀. Ilé ayé ti kọjá bẹ́ẹ̀ sà, ilé ayé ti kọjá bẹ́ẹ̀ mà. Àwọn wo ló wà Ministry of Health, wà Ministry of Education, kí ni wọ́n ń ṣe? Ẹnìkan kan jókòó sọ́fíìsì wọ́n dẹ̀ máa fọ̀bẹ bu owó àwọn tó wà ní feed tó ń mú chalk tó ń mú mákà àwọn máa gba peanut. Ṣé wọ́n fẹ́ dààmú ni? Sáwọn tó wà Ministry fẹ́ dààmú ni? Àti Ministry of Health àti Ministry of Education sàn fẹ́ dààmú ni? Sàn fẹ́ pasán ni? Ìjà wo wọ́n ti jà fáwọn tíṣà gangan? Kò yẹ kí pension tíṣà kan kó dọdún kejì bó bá ṣe ń rìtáyà báyìí ẹ fún ní pension. Ẹ fún ní pension. So that is 100% truth. The most painful part, after the tears fade online, another tragedy will happen, and this one too will slowly be forgotten. I think gbàgbé already. Òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tó fọ́. Gbogbo wa dárò láàrin ọjọ́ kan ọjọ́ méjì kálukú ń jà mọ́lẹ̀ lọ, à ń jẹ̀bá wa lọ. Ṣebí kí ni o sì máa ṣàwà pánkọ̀ kan nu bí ìgbà tó ọmọ ló bá ń pa ìkùrọ̀ táwa ń yọ ọmọ inú ẹ̀ kú. For how long? But to the family of Papa Michael, this is not just another news headline. Their entire world has changed forever. Bẹ́ẹ̀ni, nínú ìlú tán wà, gbogbo ayé mọ́lé wọn, ilé bàbá wọn. Bàbá náà wọ́n bẹ lórí inú ilé wọn nìyẹn. Ìyàwó wọn, àwọn ọmọ wọn. Ó ti change ìgbésí ayé wọn forever. Kí ni yó jẹ́ èrè wọn, kí ni yó jẹ́ ìpín wọn? Látọ̀dọ̀ ìjọba kìíní ìjọba kejì, látọ̀dọ̀ àwẹ̀ ẹlẹ́yinjú àánú káàkiri. Bàbá yìí ò tí ì ní sàárè, wọn ò tí ì rókú ẹ̀ o. Yorùbá sì lọ́mọ wọn kú ó sàn jọmọ wọn nù lọ. Bọ́mọ wọn bá kú wọn ò lójú orórì ẹ̀ ibi ẹ̀ sin sínú. Wọ́n á ní bọ́n ọmọ ìbádàgbà ẹ sọ fún wọn kójú orórì bàbá wọn nù. All right, a man went out to earn an honest living and never came back home alive. Kò lu jìbìtì o, kò ṣe yahoo, kò sí 419, iṣẹ́ tíṣà. Ẹ ń bá gba kádàrá ní ṣiṣẹ́ tíṣà. Kéèyàn ojoyè pé kóun máa torí ọmọ ọlọ́mọ ṣe. Àwọn la lè sọ pé wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, kì í ṣe pásítọ̀ lọ́dọ̀ mi. Ń ṣe pásítọ̀. Àwọn tíṣà ni wọ́n ṣiṣẹ́ Ọlọ́run. Ọmọ mi ọ̀tọ̀ wọ́n bá sàn dé, wọ́n wọ páńpá fún, wọ́n wọ páńpá sí fún, wọ́n dè díẹ̀ dáadáa, wọ́n bá kàtíkè sí. Ọmọ mi ò ní gbóúnjẹ wá, tíṣà ó mú nínú owó ẹ̀ yóò fi ránjẹ fọ́mọ. So I am deeply heartbroken about this. Rest well, Pa Michael. May God save our families. All right. Ẹ jẹ́ mú lẹ́tà principal gangan wa. Pàápàá dialogue with them. Save our lives.
kidnapped Oyo principal begs Tinubu Makinde, the abducted principal of community high school Isele in Orire local government area of Oyo State, Rachel Alamu, has appealed to President Bola Ahmed Tinubu and Governor Seyi Makinde to negotiate with her captors to secure the release of victims still being held in captivity. Alamu was abducted alongside staff members and students on May 15 after armed men attacked 3 schools in the Ahoro, Isele, and Yawota area of Orire in Ogbomoso. The attackers, who arrived on motorcycles, reportedly kidnapped dozens of pupils, students, and teachers from community high school, early primary school, Isele, and Yawota Baptist Nursery and Primary School. During the attack, the government and assistant headmaster, identified as Adesina, and the commercial motorcyclist. Governor Makinde had earlier confirmed that 7 teachers were abducted during the raid, while one of them, Michael Adedokun, was later in captivity. A video that surfaced days later allegedly showed Adedokun being Belori after being demagi, sparking outrage and renewed fears over the safety of the remaining hostages. In 2 videos shared on Instagram on Friday, Alamu pleaded with both the federal and state governors not to attempt a forceful rescue operation. Gbogbo àwọn security agents, we are working on it, we are on it. The surveillance kìnìkan, no, ẹgbẹ́ surveillance kìnìkan tí ó. Ngbà tó rí yín ti dàrú, tó rí yín burú bí egun ti ń léwèrè. Tẹ́ẹ̀tì lè prevent ẹ̀, ẹ má fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ sí danger. Ńlọ́jẹ́ kan sọ pé káwọn woman yẹn ṣe ìwé fídíò jáde. Bí ẹni attempt báyìí o, tí ó mú àwọn, tí ó pa àwọn tàbí tí ó mú àwọn ọ̀kọ́ gbẹ̀mí gbogbo yín ná. Ṣé ẹ sọ fún ọ kí wọ́n má lágídí pẹ̀lú wa o. Nta fẹ́ ni pé nta béèrè ni kí wọ́n fún wa. Ká sì yọ̀ǹda yín láyọ̀ àtàláfíà kẹ́ máa lọ. Ẹ jẹ́ kí Governor Makinde kó swallow pride ẹ̀. Kí Bola Ahmed Tinubu swallow pride ẹ̀. They've all failed us. Tinubu fail wa, Makinde fail wa, gbogbo àwọn olórí burúkú gómìnà fail wa, gbogbo àwọn tí ń bẹ nípò ìjọba fail wa. Gbogbo tẹ́lẹ̀ yàn pátápátá ni ọ̀wọ́ọ̀kì. Ń bẹ lẹ́ ní forest guard. Kí làwọn ń ṣe? Ògèdè yúnífọ́ọ̀mù. Àwọn ọlọ́kadà tí ń kọjá lọ lórí burúkú gbogbo wọn máa ń dá lọ́nà. Ọlọ́pàá tẹ́ fi sẹ́nu iṣẹ́, àwọn ọlọ́kadà ni wọ́n tẹ̀ bàtì. 200 naira, 100 naira. Gbogbo ẹ̀dá tí ń gbowó iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí òṣìṣẹ́ tí ń gbowó ẹ̀ wọn ò ní fi jèrè. Bí wọ́n fi kọ́lé yóò wó tàbí kó jóná. Tí ìyá fi ń jà àwọn ọmọ ọlọ́mọ báyìí o, gbogbo security agent tí ń gbàbọ̀dì pátá wọn ò bògùn lọ. Gbogbo àwọn tí ń ṣòwò fún pé ọ̀nà bí là ń gbà bọ̀ o, nǹkan ẹ̀dènà dè wọ́n bí tó jẹ́ security agencies. Gbogbo wọn pátá lọ́lọ́run fi dínà ọ̀nà Ọlọ́run fi di ogun. Kí ló dé? Ilẹ̀ tí ń sàn fún wàrà fún oyin ẹ̀ ò kàn sí alẹ́nu, wàrà rẹ̀ ọ̀sán sí alẹ́nu. Èèyàn péréte ní ń jẹ gbogbo mòdòmódò tó yẹ kí gbogbo wọ́n jẹ. Ọlọ́run ní jẹ́ sọmọ ní torí kò sí ń tọ́ka àwọn ọmọ o, bọ́ ẹ̀ ní jèrè ayé. Láti rá àwọn irú yín tí wọ́n lọ abroad tí wọ́n ò lè padà mọ́. Bẹ́yìn náà ṣe hánu tàbí kẹ́ kú sọ̀hún kí wọ́n gbókùn yín wá tàbí kan sín síbẹ̀. Kò sí tí ó sàn àwọn ọmọ yín because àwọn ọmọ yín ọ̀ràn yín. So, according to her, the kidnappers are threatening to kill another captive following recent security operations aimed at rescuing them. Ṣé ti gbọ́dọ̀ báyìí? Ǹsí ìkàdé bẹ̀tẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n ní tẹ́ bá tún push àwọn sí àwọn tó pa kan.
ẹ lérò pé àwọn ọmọ kéékèèké yẹn lè sùn kí ni ìtumọ̀ bí tán wà fáwọn ọmọ ọdún méjì wọ́n fọkàn sí pé àwọn lọ léńjọ́ kan ọmọ ọdún mẹ́rin ọmọ ọdún mẹ́fà kí lọ́kàn wọn àtúnrẹ́lẹ̀ tí ó tún sunkún ebi nínú wọn èmi ń gbé mi o mi ò jẹun o kí ni mo fẹ́ jẹ o ebi ń pa mí o tí ó tún máa ṣe yẹn táwọn tí sọ̀rọ̀ pé dákẹ́ kí lọ́kàn wọn. ṣùgbọ́n àwọn tó jẹ́ tíṣà tó ti dàgbà tán mọ tí wọ́n ń pè ní kú àti ìjìyà wọ́n wà nínú ìrònú àti ìpayín kékeré oorun ò ní kojú wọn tí ilé ó fi mọ́ wọ́n mọ̀ yajúlẹ̀ kànràmọ̀kànràmọ̀ báyìí ni. so ẹ má lu agídí tí ò ní di kankan o táwọn ọmọ yín bá ń bẹ́ẹ̀ ní ẹ lu agídí tẹ́ ẹ lọ́mọ tẹ́ fẹ́ fi ṣe ètùtù àwọn eléyìí sẹ́rin ètùtù o àti ìyá àti bàbá wọn ń retí wọn lé ọkọ àtàwọn ìyàwó àwọn èèyàn wọ̀nyí náà ń retí wọn àwọn tí ń bẹ ń jọba ní gọ́ọ̀tù wọ́n dẹ̀ ń sunrun àsùn bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ àwọn ilé kan ti wà nínú ìpayín kékeré láti May 15 báwọn ẹbí wọn bá ń rìn láàrin ìlú òkùtù wọn ní rìn ẹ̀mí ò sí ń bẹ̀ mọ́ àsan pé ìyẹn wọn wà ń gbẹ̀kùn àsan pé wọ́n ti pẹ́ nìkan ta ló tún wá mẹni tí ó kàn ìrònú ọba wọn. She said and I quote, "Please, I am here again to beg the government, President Bola Tinubu and Governor Seyi Makinde, to help us and dialogue with these people. They should not use force," she said. And I quote, "In fact, the force they used yesterday has caused us so much pain. It has added to our problem." Ndogbe mi wá nù o. Because gbogbo bí nǹkan ṣe ń lọ gbùrùgbùrù láàrin inú igbó làwọn náà ń gbọ́. Àwọn nìyá rẹ̀ wá ń jẹ́ àwọn yẹn máa discipline wọn wọ́n fìyà jẹ wọn wọ́n á tọ́jọ́ wọn nítorí yín náà ṣe ń lé wa káàkiri báyìí o. So gbogbo surveillance team pátápátá advice ni o. I am not in position to direct you or to tell you what to do, but I can advise you. Because we the masses are the receiving ends. Àwa ní kíní yẹn kàn kọ̀ọ̀kan yín ìwọ̀nba péréte lọ́kàn yín. So gbogbo surveillance team nǹkankan ẹ pé kí wọ́n jáde. Seyi Tinubu went to Ojude Oba today because he doesn't ngboni so ti bímọ ni ṣé lẹ́yìn ó ti bímọ. Tó bá jẹ́ nọ́ọ̀tì ló ti ṣẹlẹ̀ yóò ti kówó rọ̀gùnrọ̀gùn lọ bí ó lè fún 500 million. Wọ́n dẹ̀ sin Mr. Adesiyan àrégún tí ń jà tí àjíkẹ́ nìkankan láti ilé ìjọba. Wọ́n fi Sienna bóyá 2004 model àbí nǹkan náà fi gbókù ẹ̀ wá. Bí ìgbà táwọn ọmọdé bá ń tẹ bèbí. Ẹni tó yẹ kó jẹ́ pé ambulance hospital ìjọba ńlá ló yẹ kó gbé wá. Kí flag Nàìjíríà kó wà lórí pósí ẹ̀. Torí pé failure tí ló ṣekú pa. All right. The force they used yesterday has caused us so much pain. It has added to our problem. In fact, one of us has been picked, and they said they will pay him because the government tried to help us by force. We want you to call them and dialogue with them so that our lives will be saved. Today is the 27th of May 2026. It has been about 13 days since we were picked from work. Until now, we are still in the bush. She said, "We are begging you, President Tinubu, Governor Seyi, and all other well-meaning Nigerians to please help us. I am calling on ANCOPS and NUT to help us talk to them." Àwọn ẹgbẹ́ iléèwé
àtẹgbẹ́ àwọn olùkọ́. a ò ní ní jù báyìí lọ lórí